báńkì àgbà nàìjíríà ṣe òfin ẹ̀wọ̀n oṣù 6 fún ẹnikẹ́ni tí ó bá fi owó sí òdòdó ìfẹ́. bí àyájọ́ olólùfẹ́ tí a mọ̀ sí Valentine bó ṣe ń súnmọ́, báńkì àgbà ilẹ̀ nàìjíríà CBN ó ti fi òfin de àwọn èèyàn láti má ṣe fi owó náírà ṣe òdòdó ìfẹ́ tí wọ́n fi ń ṣe ẹ̀bùn mọ́. bí ẹnikẹ́ni bá tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin yìí, gẹ́gẹ́ bí CBN ṣe wí, ẹ̀wọ̀n oṣù 6 ni onítọ̀hún ni yóò fi gbára. ìròyìn tó gba orí ayélujára kan ní ọjọ́bọ̀ Thursday máa ṣàlàyé pé ìjìyà tó wà fún àwọn tó bá tàbùkù owó náírà nípa níná lójú agbo tàbí tó jẹ́ pé wọ́n fi ń ṣe òdòdó ìfẹ́ ó ní ẹ̀wọ̀n oṣù 6. bákan náà ni wọ́n wá fi kọ́rọ̀ wọn wípé fífi owó ṣe òdòdó ìfẹ́ ó túmọ̀ sí fífi àbùkù kan náírà. ẹ̀sùn kan náà sì ni pẹ̀lú ẹni tó bá rún owó, ẹni tó bá tà á fún ẹlòmíì àti ẹni tó bá kọ nǹkan sí lára, oníwòjọ jẹ́jọ́ rẹ̀ lábẹ́ òfin báńkì àgbà ilẹ̀ nàìjíríà. ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ pé ó ń ṣe owó náírà bí kò ṣe tó àti bó ṣe yẹ, ẹ̀wọ̀n oṣù 6 ó mà kéré tán o, tàbí kó san ẹgbẹ̀rún lọ́nà 50 náírà 50,000 naira owó ìtanràn. CBN ó wá rọ àwọn ọmọ nàìjíríà láti dáàbò tó péye bo owó náírà níbi gbogbo tí wọ́n bá wà, kí wọ́n sì fi ẹjọ́ ẹni tí ó bá ń fi àbùkù kan owó náà sùn kí ìyà tó tọ́ kó lè jẹrú ẹni bẹ́ẹ̀ lábẹ́ òfin. tẹ́ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni báńkì àgbà orílẹ̀-èdè Kenya òun náà fi òfin de fífi owó ṣe ẹ̀bùn òdòdó ìfẹ́. ẹ̀wọ̀n ọdún 7 òun ni wọ́n là kalẹ̀ fún ẹni tó bá tàpá sí òfin náà. àmọ́ látìgbà tí òfin náà tó ti jáde, ìní èrò aráàlú òun ló ti sọ̀tọ̀tọ̀ lórí rẹ̀. báwọn obìnrin bí wọ́n ṣe sọ pé àwọn ni òfin náà yóò máa pa lára jùlọ, ń làwọn ọkùnrin sọ pé ó kúkú dáa bẹ́ẹ̀. àwíjàre àwọn obìnrin tó ti ń gba owó gẹ́gẹ́ bí òdòdó ìfẹ́ tẹ́lẹ̀ ó ní pé àwọn kò ṣẹ̀ṣẹ̀ máa gbà á lọ́wọ́ olólùfẹ́ àwọn o. Àdúràgbà Olúwatóyìn ló ń kàròyìn sí létí láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment. ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa máa wí tó wa lọ́kùnjọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. ẹ ṣé pọ̀ tẹ́ ń wò wá o, a kú iṣẹ́ tàná, adẹ̀kùnmùra ṣe tù ní àánú Ọlọ́ọ̀bá rèé yóò wá èmi àti yín rí o, àmín.